ọpẹ́ pàtàkì fọ́ba àdániwáyé o nítorí ọmọ Yéwándé ti lé lọ́dún kan sí i. ọmọ ọlọ́jọ́ ìbí òwe ọmọ ọlọ́jọ́ ìbí òwà ìwọ kò máa ní fèyí sópin ọmọ ọlọ́jọ́ ìbí rẹ kó bá ẹgbẹ́ òwe ayọ̀ kó bá ẹgbẹ́ òwà ìwọ kò máa ní fèyí sópin ọmọ ọlọ́jọ́ ìbí. mẹ́bí rẹ̀wẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ mọ Yéwándé o òkú ọdún òkú yẹ̀dún kò rí jẹ́ òótọ́. mo ní káwọn láǹṣẹ́kù ayé bẹ́ẹ̀ gbẹ̀rọ àgbà dórí. mo ní kó o mọ̀mọ́ ṣe ràrìnù nínú ayé nínú ọdún tuntun. wọ́n lọ́dọọdún ní sẹ́pẹ̀rúwé o ọdọọdún nìkan ń sọ lọ́gbọ̀n. ọmọ Yéwándé mẹ́bí lógúnlógún ní láǹṣẹ́ olórí ìyá rẹ̀ kó rí jò gbogbo tọ́. mo ní ká mọ̀ fún mi láyọ̀ jẹun rẹ̀ pẹ́pẹ́pẹ́. iye òkú ní kánjú rọrùn alákejì lọ́lá láwùrà bí ọba tó fọmọ́ fún mi láyọ̀ sọlọ́kọ̀ rẹ̀ wá sílé ayé. kọ́dún òní kò mọ̀ sàn ọgbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. mẹ́bí ní lómi kúkú tòrò nínú adẹ́gún. mo ní káyé rẹ̀ mọ́ tòrò nínú ọdún tuntun. wọ́n lọ́dọọdún ní pèrègún máwọ̀ tuntun wọlé ayé. mo ní gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ mo ní rọ̀kọ́kọ́ làgbà lágbẹ̀dẹ̀ ní káyé rẹ̀ màmá tutù bí omi. wọ́n ní èèyàn kìdélé olúwẹ̀rí kó bá gbóná láyé ìgbóná ní débà ọmọ Yéwándé. mẹ́bà àbúrò rẹ̀ ló pè mí sórí aago. ọmọ kan yìí dé gbẹ̀gbọ́n ó ládùn kẹjà tàbá mi kẹ́gbọ́n mi dáadáa. ó ní ẹ̀gbọ́n mi ní láti kékeré títí dàsìkò tàwa yìí. ẹ̀gbọ́n bí ọmọ ìyá mọ̀ ní ìfẹ́ òun ni ayé òun ni ó ní ìdùnnú òun ni ó ní àríkọ́sí òun lẹ́gbọ́n òun ọmọ Yéwándé. ó kú ọdún òkú yèdún kó rí jẹ́ ò pẹ́pẹ́pẹ́. Yéwándé jẹ́ kí n mọ̀ rẹ̀ lù bàbá tó bí ọlọ́mọ. olùgbàdé ni mò ń ké sí lọ́wọ́ òun. mo lẹ́yìn lọ́mọ ńláwẹ̀ tó ti torí wíwẹ̀ tó wà fàkúrọ̀ sọ̀yà. ilé òkàrẹ̀ láyé báyìí ló nàjà tí wọ́n bọ́mi lúra lọ́nà àwẹ̀ níjọ́sí. wọ́n lẹ́yìn ni ọmọ súnkì àjà láhùn nílé bàbá tó bí ọlọ́mọ. mo tún lẹ́yìn lọ́mọ orúkú gbẹ̀yìn sádi ọmọ òpópóró òde. báyìí ló pàtẹ ẹlẹ́kẹ̀ bí ẹni pàtẹ ọ̀kun. àwẹ̀lẹ̀wà ọkùnrin ìyíṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ ẹlẹ́sẹ̀ bámúlákùrọ̀ ẹsẹ̀ tó mú lágùrọ̀ níjọ́sí. bẹ̀bí ní bàbá yìí rí nínú òkò tí wọ́n yọ wálé. ọmọ alágógó ńlá ọ̀nà ìjẹ̀wì ní sẹ́ẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. òkú ọdún òkú yéèdò wọ́n ní pẹ́pẹ́pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀ náà. àtẹ̀kárí ayé lẹ́sẹ̀ mọ̀mọ́ ń jẹ́. gbogbo bí tó rí ògbé ọdẹ àánú ló máa bá pàdé nínú ọdún tuntun. mo Yéwándé jẹ́ mọ́ rẹ̀lẹ́ ọmọ fún mi láàyò àwọ̀ ẹlẹ́wà obìnrin tí ń ṣe ìyá tó bí ọlọ́mọ. ìyá tó fi tọrọ ìyá mọ̀mọ́ ni bò ní nílé ìyá tó bí ọlọ́mọ. ẹ̀yìn ló máa jó bàbá tó mú lámẹ́rìndínlógún fi sẹ́yẹ. ìyá tí yín lóòjó sọ̀nà lọ́jọ́ sí kókùn tó jà. ọmọ alákùrẹ́ olómi méjì níṣẹ́lẹ̀ ìyá tó bí ọlọ́mọ. èjèèjì ní pàlà nílé tiwọn òkú ọdún òkú yèdún kó rí jẹ́ ògbókò tọ́. jẹ́tù wá dúpẹ́ lọ́wọ́ àwẹ̀lẹ́wà mi. ọmọ kan yìí dẹ́gbẹ̀gbọ́n ó bẹ́ kì í sí bẹ́kẹ́sẹ́. ó bẹ́ sílé alákìsà alóṣòódò nígbà sọ. èjì rẹ̀ ọ̀kìn ẹ̀ẹ́dúgbòrìgì rẹ́tẹ̀rẹ́tẹ̀. mo lọ kárẹ̀ láyé òkú làákàyè gidi gan. àgbẹ̀ wa ṣetán gbèrèlé àlùkò ṣetán rẹ̀ kó sùn. mo lè ní aládùn kẹjà tá a ṣetán mo rẹ̀ lé ìyá tó bí mi lọ́mọ. Yéwándé o ìgbà ọdún kan. ọmọ ọlọ́jọ́ ìbí òwe ọmọ ọlọ́jọ́ ìbí òwà ìwọ kò máa ní fèyí sópin ọmọ ọlọ́jọ́ ìbí rẹ kó bá ẹ.
kó